Sọ̀rọ̀ sókè ìyá wa. Ẹ káàárọ̀ gbogbo ilé o, ṣàlàáfíà ni, ẹ kújọ́ mẹ́ta o. A pé ọdún méjì lénìí, a ṣọ̀pọ̀ ẹ̀ láyé àti lálàáfíà nínú ọ̀rọ̀ láti máa ṣe. Mo kí mọ́mí Àlíà, mo kí gbogbo ilé o, wípé ẹ kú ìtọ́jú ilé o, ẹ kú ìdílé mú o, a máa gbúra ayọ̀ o, ẹ ṣé púpọ̀. Ẹ kí àwọn arókè òkun ni. A kí gbogbo ẹ̀yin arókè òkun o, ẹ ṣe kú náwó sí ẹ Àwọn pàdúró tiwa tó gbáṣẹ́ tó ẹ ṣe gbáṣẹ́. gan tẹ́jẹ̀ kí ètò ìkó bàjẹ́, ẹ ṣe tẹ́dúró ti mọ́mì wa ìyá wa ìyá ètò tí wọ́n gbé ètò ìdárayá sílẹ̀, ẹ ṣe àti àṣà ìrànlọ́wọ́. Wọ́n dẹ̀ tún jíṣẹ́ yín bẹ́ẹ̀ ṣe ràn wá lọ́wọ́ láti lè fún àwọn aláìní ní nǹkan lóríṣiríṣi. Àwọn mọ́mì wa fi jíṣẹ́, ẹ ṣe o, àbùdíní tolókun, àbùdíní tọlọ́sà, Ọlọ́run á máa bùkún yín, ojú ò ní tì yín lágbára Ọlọ́run, ẹ ṣé púpọ̀, I miss yín o, and we love you.